Praise the living Jesus. Hallelujah. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ ajẹ́ o, gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà o. Kò má sí lọ́wọ́ ayé o, kò sí lọ́wọ́ ọ̀tá o, wí. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà o. Kò sí lọ́wọ́ aláwo, kò sí lọ́wọ́ àdáǹṣe, mo wí o. Gbogbo agbára o, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ ló wà. Jehovah, Jesus Christ, Holy Michael. Father Lord, we are in the month of March. We thank you for everything. The beginning of our life till date. We appreciate you, Lord, for everything. Daddy, Lord, accept our thanks in Jesus' name. With your children in your hand, Lord, let this month be a month of favor, month of blessing, month of achievement, month of upliftment, month of success, month of deliverance, month of going higher in the name of Jesus. Amen. Mo kí gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́sàn-án yìí. Ó lè jẹ́ alẹ́ lẹ́wà níbi tẹ́wà. Ó lè jẹ́ àárọ̀ lẹ́wà níbi tẹ́wà. Ó lè jẹ́ ìdájí tàbí òru lẹ́wà níbi tẹ́wà. Níbikíbi tó kẹwà ní mẹ́rin àgbáyé. Mo kí yín káàbọ̀ sínú oṣù kẹta. This is a prayer clinic that comes up every Tuesday by 12 midday. Mo lè gbàdúrà gbogbo ogun tó bá oṣù ìdìdì. Ọlọ́run á tẹ̀rì níwájú yín. Ohun tó fi lè fà á tá a fi wá ogun àti kẹ̀kẹ́ ogun àtàwọn ọmọ ogun Egypt ti àárọ̀ ìta orí wọn tó gbé wọn mì tá a dẹ̀ rí traces kẹ̀kẹ́ ẹ̀ mọ́ ní agbára ẹ̀jẹ̀ Kristi. Ogun kógun tó bá lóun máa fà ẹ́ sẹ́yìn lóṣù yìí. Ilẹ̀ alànà á gbé ogun náà mì. O ò ní rí àmì ogun lóṣù yìí. Olúwa fún ẹ ní ìsinmi. Olúwa fún wa ní ìsinmi. Olúwa fún ìdílé yín ní ìsinmi. Olúwa fún ìdílé wa ní ìsinmi. A ó fi ìfọ̀kànbalẹ̀ sin Ọlọ́run. Ní sin Ọlọ́run pẹ̀lú ẹkún. A ò ní sin Ọlọ́run pẹ̀lú àṣedì. A ò ní sin Ọlọ́run pẹ̀lú àṣedà. Ayọ̀ Ọlọ́run á bá gbogbo àgbé. Bẹ́ẹ̀ ni fún ẹnì kọ̀ọ̀kan wa. Jésù Kristi Olúwa wa. Can you say this thing louder? I am singing a new song. Say it again. I am singing a new song. Mo ń kọ orin tuntun. Ohun tí Olúwa ní ká kọ́kọ́ fi ṣàlàyé fún wa nìyẹn lóṣù yìí. Pé ní oṣù yìí o, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, máa kọ orin tuntun. Sọ bẹ́ẹ̀, máa kọ orin tuntun. In this month of March, by the power and the blood of Jesus, I'm going to sing a new song. I will definitely sing a new song. It is 100% sure I'm going to sing a new song. If you believe in that word of God, confess it, say it out. Yes, type it on your comment box. Let everybody in the world of Facebook see you in it. That in this month of March, I am singing a new song. Jẹ́ gbogbo ẹni tó wà lórí Facebook rí bó ń sọ bẹ́ẹ̀. Wọ́n ṣe lè rí ní pé kọ́ type ẹ̀ sílẹ̀. Ní oṣù kẹta yìí, mo ń kọ orin tuntun ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. You see,
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, either in the scripture or in this contemporary time, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run máa ń fún àwọn ènìyàn rẹ̀ ní orin tuntun láti kọ. Láàárọ̀ ni o, lọ́sàn-án ni o, lálẹ́ ni o. Ọlọ́run máa ń fi ààyè gba àwọn tó bá gbàgbọ́ láti lẹ́nu ọ̀rọ̀ lórí ọ̀tá wọn. Singing a new song, kíkọ orin tuntun, ó túmọ̀ sí pé màá lẹ́nu ọ̀rọ̀ lórí ọ̀tá mi. So Ọlọ́run máa ń fi ààyè sílẹ̀, ó máa ń create opportunities fún àwọn tó bá gbàgbọ́ láti kọrin ìṣẹ́gun lórí ọ̀tá wọn. And that is why ó sure bí ẹ ti ń gbọ́ mi ní agbára ẹ̀jẹ̀ Kristi lóṣù yìí ẹ kọrin ìṣẹ́gun lórí ọ̀tá yín. God expects us to sing a new song. Even to sing new songs, iṣẹ́ ọkàn. And that is why He gives us opportunities day and night to change our ways for better things to come. Because Ọlọ́run mọ̀ pé ní anytime tá bá ti rí divine intervention, orin tuntun dé nìyẹn. Kí ni mo sọ? Anytime téèyàn bá ti rí ìyàtọ̀ nínú ayé ẹ̀, ẹnu ẹ̀ á gbẹ̀rín, inú ẹ̀ á dùn, á sọ̀rọ̀ ìdùnnú jáde. Ọ̀rọ̀ ìdùnnú tó sọ jáde ẹ̀ lórí tuntun. Kì í ṣe kó lọ studio, kì í ṣe kó lọ yá onílù, á sọ̀rọ̀ ìdùnnú jáde. Bó ṣe ń sọ jáde, Yorùbá sọ wípé tẹ́ ẹ bá gẹṣin inú mi kò ní kọ̀ sẹ́yìn pé inú ẹ̀ mọ́, inú ẹ̀ dùn. Ní táìmì ẹ̀ àwọn ọ̀rọ̀ tó bá jáde á jọ ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ pé mo dúpẹ́ t'Olúwa bá mi ṣe, wàá rí sọ lóṣù yìí lórúkọ Jésù Kristi. So that is why the scripture say it emphatically in Psalm 98 verse number 1. Psalm 98 verse number 1. Oh, sing unto the Lord a new song, for He has done marvelous things. His right hand and His holy arm has gotten him the victory. Ní ká kọrin tuntun sí Olúwa. Olúwa ti ṣe ìyanu, ọwọ́ ọ̀tún rẹ̀ àti apá rẹ̀ ó ti wá ìṣẹ́gun fún wa. So àwọn ènìyàn tí wọ́n fi ìmoore Ọlọ́run wọn lórí ayọ̀ máa ń jáde lẹ́nu wọn lóṣù ìṣẹ́. Bí Ọlọ́run ṣe rán wa tá ń sọ jáde yìí, gbàgbọ́ wàá kọrin tuntun lóṣù yìí lórí ọmọ ẹ, wàá kọ orin tuntun, wàá kọrin tuntun. Ọmọ tó ń rántí tó ń sọkúnlé lórí ẹ, orin ayọ̀ ló máa kọ lórí ẹ lóṣù yìí, lórí ìyàwó ẹ, lórí ọkọ ẹ, lórí òbí ẹ, lórí iṣẹ́ ẹ. Wàá kọ orin ìdùnnú ní oṣù kẹta yìí ní agbára ẹ̀jẹ̀ Kristi. Ókè, ó ń wọ́ mọ́, ó wá ń fi gbogbo ìgbà sọkún àbí? Táwọn èèyàn bá ti ń bọ̀, wàá wá nu ojú ẹ̀, wàá rẹ́rìn. Tó bá tún lọ tán, wàá tún kọ̀ǹtínú ẹkún. Gbọ́ ohun tí Olúwa sọ ní agbára ẹ̀jẹ̀ Kristi Jésù. Ní oṣù yìí, wàá finú ṣoyún, wàá wo inú ẹ̀ báyìí, wàá bú sẹ́rìn. Wàá wo déètì tó ti máa ń wò tẹ́lẹ̀ rí kàlẹ́ndà tó máa ń pa ilẹ̀kùn, wàá wo déètì báyìí, wàá wá wò kẹ̀kẹ́ Ọlọ́run ìwọ ló ṣe yìí. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi.
ń wọ́kọ̀ ayọ̀ á wá eré lóṣù yìí. O ti níṣẹ́ tẹ́lẹ̀ ò níṣẹ́ mọ́, máa retí àlejò ayọ̀. Ọ̀run á pàdé ẹ lọ́nà ìyanu. And this month is going to be your month of joy in the name of Jesus Christ. Ẹ̀kọ́ tá a kà yẹn, ẹ̀kọ́ yẹn ya àwòrán kan. Ó ya àwòrán kan. Ipe Olúwa máa ń kọ orin tuntun. Àmín. Ipe àwọn ènìyàn Ọlọ́run máa ń kọ orin tuntun sí Ọlọ́run. Now, I want us to remember something in the scripture. Àwọn ọmọ Ísírẹ́lì, oúnjẹ ni wọ́n wá dé ilẹ̀ Egypt in the days of Joseph. Gẹ́gẹ́ bí a ti kọ lọ́rọ̀ rẹ̀ ti mọ̀. And they got there. Nígbà tó yá, ọba mi jẹ tí kò mọ̀ Joseph. Ọba tó wá jẹ á bẹ̀rẹ̀ sí ní mú wọn sìn. Ó fìyà jẹ wọ́n. Ibi tí wọ́n ti ń yọ̀ tẹ́lẹ̀, wọ́n ti ń jẹ àjẹyó tẹ́lẹ̀, wọ́n máa ń ṣẹrú. Ibi tá a fi wọ́n sí, bí ènìyàn pàtàkì tẹ́lẹ̀, wọ́n á sọ wọ́n dẹni tó gbálẹ̀ ní. Ṣé ara ẹni tó lè ṣàmì? Níbi tó jábọ́ sí i. Torí pé o gba orúkọ Ọlọ́run gbọ́, tó dẹ̀ bá wòlíì rẹ̀ gbọ́, ní oṣù kẹta yìí wà dìde. Lórúkọ Kristi mo ló máa dìde. Ohun tí mo ń gbọ́ sí ni ẹ̀mí mọ́ ní kí n sọ fún ẹ pé in this month of March, you shall rise. Kò sí bó ṣe máa ṣe, o máa dìde. Ètùrú àtijọ́ á ní sọ pé wúrà àti fàdákà wa kò ní. Ó ní ṣùgbọ́n ní orúkọ Jésù Kristi Násárẹ́tì dìde. Ìwé mọ́ sọ pé ó dìde ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rìn ní orúkọ Jésù Kristi. Níbi tó ré bọ́ sí. Yes. Àfọwọ́fà ẹni. Yes. Àwọn tó yí ẹ ká ló tàn ẹ́ tó fi ré bọ́. Bẹ́ẹ̀ Kristi ṣì wà láàyè pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Kristi. In this month of March, wà dìde. Orúkọ Jésù Kristi. No, they were in bondage. They were in bondage for 430 years. Wọ́n ṣẹrú. Ìran mẹ́rin ti ṣẹrú kọjá. Nígbà tó kan àwọn ọmọ tí Ọlọ́run wá ránṣẹ́ sí fún ìgbéga yìí tó mú wọn kúrò nílẹ̀ Egypt. Wọ́n mọ̀gbà tí bàbá wọn délẹ̀ Egypt. Wọ́n bí wọn sínú ẹrú ni. So ẹrú ló bí wọn. Wọ́n dẹ̀ jogún bá ẹrú yẹn ni. But the scripture says, ìwé mọ́ sọ wípé igbe wọn kan Ọlọ́run rán olùdáǹdè sí wọn. A whole nation was in captivity and slavery for 430 years. And the captors, they were not willing to release them. Pharaoh fẹ́ fi wọ́n lẹ̀. Ó dọwọ́ agbára, ó dọwọ́ agídí. Ọlọ́run láti change ọwọ́ fún kó tó gbà kan lọ. Kó dẹ̀ tún gbà kó tún tẹ̀lé wọn. Wípé òun máa dá wọn padà sẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run jùlọ. Lóṣù yìí, Ọlọ́run á fi àjùlọ àwọn ọ̀tá ẹ̀. All those stubborn pursuers, God will disgrace them in the name of Jesus Christ. Lóṣù yìí o, in this month of March, your stubborn pursuer shall be disgraced in the name of Jesus Christ. Wọ́n fẹ́ release wọn. Àfìgbà tọ́lọ́run tó fi ọwọ́ agbára fà wọ́n jáde. Dábìí pé Ọlọ́run fi ọwọ́ agbára liberate àwọn ọmọ Ísírẹ́lì ó fi tú wọn sílẹ̀. Ọlọ́run pa Fáráò. Ẹ pa àwọn ọmọ ogun Fáráò sínú òkun pupa. Báwọn ọmọ Ísírẹ́lì ṣe la òkun kọjá tí wọ́n dókè, they sang a new song.
And they sang that song to the Lord, their deliverer. Nígbà tán la òun kọjá tán wọ́n kọ orin tuntun sí Ọlọ́run tó tú wọn sílẹ̀. Gbọ́ mi ní oṣù kẹta yìí. Èmi ò máa jàgà tó ti ń fi ọ̀pọ̀lọpọ̀ ọdún gbé bọ̀. Táwọn èèyàn ti wá ń fi ẹ́ ṣẹlẹ́yà. Tó yẹ pé ìwọ gan ti gbàgbọ́ pé ó pọ́sibù kó má lójúmọ́ rẹ̀ ti gbà ní káwọn. Ṣùgbọ́n lóṣù yìí, Ọlọ́run tó yọ Ísírẹ́lì nínú ìgbèkùn tó gbà wọ́n lọ́wọ́ Fáráò àtàwọn ọmọ ogun ẹ̀. Lóṣù yìí, á yọ ẹ́ nínú ìgbèkùn. Ọlọ́run ọ̀ṣọ́fà á yọ ẹ́ nínú ìgbèkùn. Ọlọ́run ìlérí àti májẹ̀mú á yọ ẹ́ nínú ìgbèkùn. Ìgbèkùn tán bí ẹ sí àtèyí tó jogún bá. Ọba tó ní ayé àti ọ̀run dà á yọ ẹ́ nínú ìgbèkùn lóṣù yìí. Wà á dẹ̀ nísinmi. Oṣù yìí lórí ayọ̀ máa tẹnu ẹ jáde lórí ọ̀tá ẹ̀. They sang a new song. In fact, ẹ bá tún lọ ka Exodus 15:21. Òun ló lead àwọn akọrin. You know, he says something there. He says, sing ye to the Lord, for he has triumphed gloriously. The horse and his rider he has thrown into the sea. Only choir mistress, ó kọ̀ ó sẹ pé ẹyẹ èèyàn ẹ ká kọrin sí Olúwa torí pé ó ti jẹ́ ká rí ìṣẹ́gun pípé torí àti ogun àtọmọ ogun rẹ̀ àti kẹ̀kẹ́ ogun ló ti jẹ́ kó kún gbé lọ. They sang a new song. Wọ́n lẹ́nu ọ̀rọ̀ lórí ọ̀tá wọn. Ọ̀tá ìdílé ni ò jẹ́ kó sinmi. Ọ̀tá àdúgbò ni ò jẹ́ kó ní fọkànbalẹ̀. Ọ̀tá abínibí àti ọ̀tá ilé àná ló jẹ́ kó ń wò pé ṣọ́lọ́run wà báyìí. Olúwa rán mi sí ẹ pé kí n sọ fún ẹ pé ní oṣù kẹta yìí wàá rí ìṣẹ́gun lórí wọn ní orúkọ Jésù Kristi. Orúkọ ẹnìkan ló lè fún ẹ ní ìṣẹ́gun. Orúkọ pásítọ̀ ò ní fún ẹ ní ìṣẹ́gun. Orúkọ wòlíì ò lè fún ẹ ní ìṣẹ́gun. Orúkọ òrìṣà ìdílé yín ò lè fún ẹ ní ìṣẹ́gun. Orúkọ olórí awo ìlú yín ò lè fún ẹ ní ìṣẹ́gun. Orúkọ Jésù Kristi nìkan ló lè fún ẹ ní ìṣẹ́gun. Orin kan sọ wípé orúkọ Jésù ni mo gbéga níbi gbogbo. Orúkọ Jésù ló fúnni níyè. Ọ̀rọ̀ mi dayọ̀ gbà tí mo gbórúkọ rẹ̀. Oore ọ̀fẹ́ ní lúlì lúlì. Orúkọ yẹn ló máa jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀. Ní orúkọ Jésù Kristi. Ṣé àmì kó pé mẹ́ta. Ní oṣù kẹta yìí, wà á lẹ́nu ọ̀rọ̀ lórí ọ̀tá yìí. Wà á ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀tá yìí. Wà á ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀tá yìí. Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. My brethren, a new song is a product of God's visitation. Orin tuntun kì í dédé jáde lẹ́nu ẹni. Orin ayọ̀ kì í dédé jáde lẹ́nu ẹni. Tọ́lọ́run ò bá kú, tọ́tẹ̀yìn ò bá bọ́lọ́run pàdé. Ẹni kọ̀nà tó bá wà lọ́jọ́ tọ́lọ́run bá dé ẹ lálejò lórin ayọ̀ máa tẹnu ẹ jáde. Because orin yẹn jẹ́ orin tó tinú wá nígbà tí òbí tí ayọ̀ ṣẹlẹ̀, tí nǹkan rẹ̀ dé, tí nǹkan ìdùnnú dé, tí ìgbéga dé, tí ayọ̀ dé, tí ọkàn balẹ̀. Téèyàn ń wo ọ̀tá pé àṣẹ ẹ̀ ní rí mi mú. Orin kan sọ wípé mo lólúwa tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀ o. Bàbá mo sinmi lé ọ. It's a product of
God's visitation. And whenever God does great things, whenever God does marvelous things, whenever God does unsearchable things, new song spring out. So every human being sing new song to the Lord. Each time they experience unbelievable provisions, unimaginable provision, great victories, and so on. Gbogbo ìgbà tí àwọn ènìyàn bá ti rí ìyanu tí ò yé wọn, ohun tó ń tẹnu jáde ní orin ayọ̀. Orin ayọ̀ ni o. Tọ́ bá rí ìṣẹ́gun tí wọ́n fọkàn sí. Táwọn èèyàn bá ti rí ìwòsàn tó kọjá ọgbọ́n orí dókítọ̀, orin á jáde lẹ́nu. Orin á jáde lẹ́nu. Orin ayọ̀ á jáde lẹ́nu ẹ lóṣù torí Ọlọ́run máa pàdé ẹ lọ́nà ìyanu. Ohun tí Ọlọ́run sọ nìyẹn. Ohun tí Ọlọ́run sọ nìyẹn. And if you go into the scripture, go and read Judges chapter 5. That Judges chapter 5 is devoted to chronicling the song of Deborah and Barak. Ìrìn àjò Deborah àti Barak ní Judges chapter 5 ẹ̀ ṣàlàyé àní orin ayọ̀ ni. So anytime God gives his children victories over enemies, the children of God compose songs. They sing songs to glorify God. Máa múra láti kọrin ayọ̀. Ó máa dédé wá ní ò ní rò tẹ́lẹ̀. Honestly, God will shock you with miracles this month. Ó ti bẹ̀rẹ̀ láti on the 1st. God will shock you. He will shock me. He will shock your children with miracles this month. So imagine God giving you 10 miracles in a day. That means you are going to compose over 10 new songs in a day. Toro máa ṣe. Kì í dẹ̀ ṣe ènìyàn débi tó máa ṣe kì í. Ìparọ́ kì í ṣe kì í. Ọlọ́run kì í sọ ọ̀rọ̀ tiẹ̀ láti ṣojú ṣáájú. Ọ̀rọ̀ ẹ̀ máa ń ṣe torí kò ní kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. Ohun tó sọ lóṣù yìí ni ẹ pé ó máa kọrin tuntun. Irrespective of your belief. Yes, ó ń dá òtọ́ lọ́rùn. Torí pé ó rí mọ́lẹ̀, ó tí mo gbé ẹ máa sọ tí but kì í wá ṣe torí pé ó gbàgbọ́ àbò gbàgbọ́ mọ́sìn bẹ́ẹ̀ torí kógo lè jẹ́ tọ́lọ́run wà á kọrin tuntun lórúkọ Kristi. Anywhere tó ti ń gbọ́ mi. This month is your month in the name of Jesus Christ. Now, don't forget that King David. He even composed a lot of songs for the Lord throughout his lifetime. And not something, he never lost a battle in his lifetime. Anytime tó bá ti lọ, tó bá ti ṣẹ́gun, ó máa compose orin ló ń gbé bọ̀. And that's why you have the book of Psalms. Orin ni ṣá, and everything to glorify the God of gods. Every battle inú ayé David ohun ìnà ẹni o torí wípé Ọlọ́run jẹ́rìí I trust David. He will surely give me that glory, that honor. So anytime tó náà bá ti lọ báyìí ó ń múrin padà bọ̀ ni. So ó náà lóṣù yìí ó ní jagun gbógun lọ ní agbára ẹ̀jẹ̀ Kristi. If you read Psalm 40, verse number 3, I won't read. You can read it here on the screen. David said, God has put a new song in my mouth. He said it. He has put a new song
in my mouth. Similarly, when God chose Mary to be the mother of our Lord Jesus Christ, when he received favor from heaven to be the mother of our Lord Jesus Christ, what was the response of Mary? It was a new song. It was a new song. It was a new song. And you can easily read that in Luke chapter 1, from verse 46 to 55. Nǹkan tó tẹnu Mary jáde lágbára. Because God went into a small village to go and pick Mary, ordinary girl, from a family that was not known. It was not from a rich family. She was not from a notable family. I just went in somewhere and picked her. It was a shock. Even a shock to Joseph. A shock to everybody in that environment. And when it happens, it became another day. And she came out giving God the glory. Ọlọ́run á yà ẹ́ lẹ́nu lóṣù yìí ní orúkọ Jésù. O ní láti mọ̀yàn. Ẹnìkan tí òun ò mọ̀yàn, òun ò lẹ́bí, òun ò lára. Kristi wà lórí ìtẹ́. Kristi wà lórí ìtẹ́, my friend. Ó ti ṣe tàwọn kan. Kò dẹ̀ ní fi tiwa lẹ̀ láì ṣe. Ọ̀rọ̀ yá díjó. Lóṣù yìí, ọ̀rọ̀ yá dayọ̀. Tó bá wù kọ́ta sọ. Láì fọ̀tàgbé tí a dára lóṣù yìí. Ayé àwọn ọmọ ẹ̀ lẹ̀ lóṣù. Wàá rí àwọn ọmọ ẹ̀ lóṣù yìí, inú adé dùn. Wàá dẹ̀ máa dá rẹ́rìn pé àṣọ Ọlọ́run máa dá mi lóhùn báyìí. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. It is the promise of God for you this month. Then you're going to sing a new song. Your God is going to open a new book for you. A book of remembrance. He will open a book for you in heaven. And that book is called a book of remembrance. So that you can be faithful. Máa rántí ẹ lóṣù yìí àti ṣe ẹ lórí. Bá a ṣe rántí Mary, bá a ṣe lórí. Ọ̀run sọ wípé ó máa rántí ẹ lóṣù yìí láti ṣe ẹ lórí. And you know, there are lots and lots of people in the scripture that sang new songs when they met God along the way. Because He is coming down this month to destroy your Goliath. He will destroy the Goliath of your destiny. And He will make things easier for you. Gbogbo ohun tó ti ń fagídí ṣe tẹ́lẹ̀ tó ṣàṣeyọrí ẹ̀. Ìrọ̀rùn la máa ṣe lóṣù yìí. Ohun tọ́lọ́run sọ nìyẹn. Ẹnìkan kọrin ní ohun tẹ́gbẹ́ mi ṣe tó ń rọ̀ wọ́n lọ́rùn. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, má máa jẹ́ tèmi ó nira. Gbogbo ohun tẹ́gbẹ́ ń ṣe nírọ̀rùn. Tí wọ́n wá ń lagídí ṣe tí ò yọrí síbikíbi. Ọlọ́run á jẹ́ kó dé lọ́rùn lóṣù yìí. Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. God used David to defeat Goliath. And at the end of the day, to conquer Philistines. And after this, he came up with a song to glorify God. You are entitled to a new song. Do you believe that? You are entitled to a new song. Ask God for it. And He will surely give it over to you. He will surely give it over to you. The brethren, fair round up. If you have not given your life to Christ, tó bá ti fi ayé ẹ̀ fún Kristi, tó bá sì gbàgbọ́ nínú àwọn ọlọ́run tí kò tó lọ́run, ó ń bẹ sọ̀rọ̀ lọ́sàn-án lọ drop àwọn ọlọ́run yìí. Tẹ́gbẹ́ àwọn ọlọ́run tí wọ́n gbé sínú báàgì ló sì lọ́ consult.
ọlọ́run tí wọ́n ń gbé kọ́rùn, àwọn ọlọ́run tán fi ń kọ́lé, tán fi ń kọ́ ẹnu ọ̀nà lé, àwọn ọlọ́run tán ń gbé sóríta mẹ́ta. Ẹgbẹ́ àwọn yẹn ló ṣe lọ ń bá àwọn ọlọ́run tó wà nínú odò, àwọn ọlọ́run tí wọ́n fi crankshaft mọ́tò tán fi ń compare, àwọn ọlọ́run rádaràda tó yẹ pé inú gbóná ti máa ń consult ẹ̀. Ẹgbẹ́ àwọn ọlọ́run yẹn ló ṣe ní lọ drop àwọn ọlọ́run yẹn, máa bọ̀ lọ́dọ̀ ọlọ́run àwọn ọlọ́run, olúwa àwọn olúwa, the beginning and the end of everything, the Alpha and Omega. Come to Jesus Christ. Come to Jesus Christ, through whom the whole world was created and whom the whole world was created for. Nípa ẹ̀ láti dá ayé yìí, òun la dẹ̀ dá ayé yìí fún. Ó ń pè é sí máa bọ̀. Ó ti wù kí ẹ̀ṣẹ̀ ó pọ̀ tó, ó ń ṣàmàbọ̀. Ó sọ pé ẹgbà àjàgà mi sí ọ̀run yìí, nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ó ní màá dẹ̀ fi ìsinmi fún yín. Náà ó má ronú bí ẹ̀ṣẹ̀ ṣe pọ̀ tó àti nǹkan tó ṣe tó ti wọ́ọ̀sì tó, ṣàmàbọ̀ lọ́dọ̀ ẹ̀. Ó mọ̀ bó ṣe máa ṣe lé tó. Ẹ̀mí máa take over the whole thing. Ìwé mọ́ sọ pé bí wọ́n bá sọ wá di òmìnira, bí àwọn di òmìnira ní tòótọ́, wọ́n ló máa sọ ẹ́ di òmìnira. Olóhùn ni olùgbàlà láyé yìí. Láti bẹ̀ lọ, ayé abẹ́rẹ́ nínú ìtumọ̀. Oṣù kẹta, inú ìyá ìrìn àtẹ̀ lọ́wọ́, wà ní ìgbéga, wà ìtura wọlé wá báyìí, wà á ṣíwọ́ láti máa náwó lórí àìsàn, àlàáfíà jọba lágọ̀ọ́ ara ẹ̀, ìbùkún àrágbá yámúyámú á rìn wọlé wá báyìí, ìrànlọ́wọ́ á dìde látòkèrè fún ẹ, ìrànlọ́wọ́ á dìde láti tòsí fún ẹ. God will raise helpers for you. God will raise glory helpers, destiny helpers, destiny lifters. God will send them to you. And through you, your generation shall be blessed. In the name of the Father, in the name of the Son, in the name of your Holy Ghost. Ó gbàdúrà, ẹ ní fẹ́ kún, parí ìgbàgbọ́, àjọ ṣàṣeyọrí ni, àdára fún yín. Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí orí ọ̀fẹ́ ti bàbá, orí ọ̀fẹ́ ti ọmọ tẹ̀mí mọ́, Ọlọ́run ìlérí àti májẹ̀mú. Ó ti sọ ọ́, àṣẹ rẹ̀ jẹ́ kó tẹ̀lé. Gbogbo ibi tán ti ń gbọ́ ètò ìtàlẹ̀ tó máa gbọ́. Wọ́n gbà ìgbọ́ tẹ́lẹ̀, wọn ò gbà ìgbọ́. Jẹ́ kí àkókò yìí kó jẹ́ ìbẹ̀rẹ̀ nǹkan rí fún wọn. Fa ọkàn wọn sọ́dọ̀ ẹ̀, ká lè jọ yìn ọ́ lógo. Jésù náà Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, I greet you in the name of Jesus. It's a program that comes up every Tuesday by 12 midday. Every Tuesday. And if you have anything, any information, any question, just call on the number on the screen. Christ is our Savior. Thank you and God bless you. Hallelujah. Méjì sí Olúwa. Hallelujah. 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 You are going to sing a new song in the name of Jesus.